ọmọ ọlọ́dún ti dé o ọmọ ọlọ́dún ti dé o Adébímpé ló ń ṣọjọ́bí lónìí Adéjọkẹ́ ló ń ṣọjọ́bí òní o ọmọ ọlọ́dún ti dé ọmọ Àlàó bàbá rẹ pàtàkì ló rán mi sí ọ bàbá rẹ Àlàó òun ló rán mi sí ọ ó ní kí o fáyẹyẹ ọjọ́ ìbí rẹ tó bá ọ láyé ó kú oríire òní o ó kú tayẹyẹ ọjọ́ ìbí tó bá ọ láyé bàbá rẹ ó ní kí ọ bí ológun ẹrú ó ní kí ọ wọnú ilé bàbá tó bí ọ lọ́mọ lọ ilẹ̀ ọmọ Òwu Òdùrú ọmọ Òwu Òdùrú ọmọ Lábẹ́ríjọ ọmọ Ajíbọ́sìn o ọmọ Ajífẹ́pẹ́ ṣeré nílé bàbá tó bí ọ lọ́mọ ọmọ erin jogún ọlá ṣe bẹ́yìn lọ́mọ lọ́rọ̀ lọ́rọ̀ ẹ̀yìn lọ́mọ lówù lówù ọmọ Òwu Òdù ó máa kú oríire òní o owó kì í ṣèkà bẹ́ẹ̀ ni kì í ránró awí mẹ́nu kúrò ń tòwú ọmọ abẹ òní kọ bí òdì bówó tí mọ̀lẹ́ ń ṣoge nílé bàbá tó bí ọ lọ́mọ àtẹ́lẹwọ́ mẹ́wẹ̀ẹ̀wá àní àtẹ́lẹwọ́ mẹ́wẹ̀ẹ̀wá lẹ fi ń gboyè nílé bàbá tó bí ọ lọ́mọ ọmọ olómi tútù ẹsẹ̀ òkè bàbá ta ni ó romi tútù tí ò ní bù mú àní bàbá ta ni ó romi tútù tí ò ní bù bọ́jú ọmọ Wùnmí àná bímọ nílùú Òwu à ń béèrè sọkùnrin náà bóbìnrin ni ẹgbẹ́ ta ló burẹ́wà nílùú Òwu ẹ wá wí fún mi èmi ò rẹni tó burẹ́wà nílùú Òwu o béwúrẹ́ bá burẹ́wà nílùú Òwu ẹbọ níran bàbá yín fi ń ṣe bágùtàn bá burẹ́wà nílùú Òwu ẹbọ níran bàbá yín fi ń ṣe ó dìde èèyàn bá burẹ́wà nílùú Òwu orò yùnyùn ni ó gbé lọ ọmọọba òní màtà ọlámọ́tà arẹmàrà màtàmárà ni ò jámọ́ ẹni tó máa tà nílùú Òwu ọmọ àjànàkú o ọmọ àjànàkú abẹ́ oníkan bí òdì owó tí mọ̀lẹ́ ń ṣoge nílé bàbá tó bí ọ lọ́mọ ó máa kú oríire òní o Adéjọkẹ́ o ti ṣọdún èyí wá ṣe mìíràn láṣọ bá mi òkè. Adéjọkẹ́ o ọmọ àdùnfẹ́ o kíkẹ́ lọ́mọ ọmọ Bọ́láńlé Mariam gbà mí láyé kí wọnú lé màmá tó bí ọ lọ́mọ lọ ńlẹ́ o ọmọ ọlọ́fàmọ́jọ ọmọ abíṣujókọ ìjà kátàkìtì lóró Ọ̀fà ṣebí wà lọ́mọ ìjà kan tí wọ́n jà nílùú Ọ̀fà ó ṣojú ebè lọ́fà ó ṣojú ìpòrò nínú oko ìjọba ṣojú olóko ìgbà làwọn ṣebí wà lọ́mọ egúngún tí mo rí tí mo dáṣà kẹrìírí àkàlà tí mo rí tí mo dáṣà kẹ̀m̀bẹ̀kù ẹ̀yìn lọ́lá lọ́mí tí mo rí tí mo dáṣà là ń lápá ìyẹ̀rú àkì tí mo rí tí mo dáṣà là ń lọ́bẹ̀ ẹ̀ sì rárá lámì bẹ́ẹ̀ lọ́mí ẹ má jábẹ́ òdì rẹ̀ lápá mi èèyàn ọmọ abíṣujókọ ṣebí ọlọ́fà lọ́lọ́fà ọlọ́mọ lọ́lọ́mọ gbẹngbẹlẹ́kú lọ́rọ̀ yòókù ń wá tiwọn lólọ́lá tiwọn lólówó tiwọn lólógun àṣàìmọ̀ kí àṣàìmọ̀ ró àṣàìmọ̀ pé kì í dorí àgbàkodò nílé ọlá lọ́mí ọmọ àṣubú yakata kú nílé màmá tó bí ọlọ́mọ ó kú oríire òní o Adéjọkẹ́ o mo rọ́mọkẹ́ o bàbá rẹ ní ìṣàrà fún ọ ó ní kó o gbó ó ní kó o pẹ́ ó nílé ayé tó wà ò ní mọ̀ kóró láéláé Adéjọkẹ́ ó ní níwájú iwájú ló máa lọ òní rẹ̀ ìmọ̀ ó ti ṣọdún èyí èmi ràn láṣẹ ọba mi òkè nínú ọlá ńlá nínú owó rẹpẹtẹ ni ó kú oríire òní o Adéjọkẹ́ o Adébímpé bóyá tá a bá rẹ́ni tó ń bi ọ́ léèrè wípé ta lẹni tó ń kọrin ewì látẹ̀kan máa wí fún wọn o pé akígbe ìgbàlà lèmi ń jẹ́.